Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Ìwé Jòhánù orí kẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí fún ìkọkànlélógún. Ọkùnrin ọkàn wà láàrin àwọn Farisi, orúkọ rẹ̀ ń jẹ́ Nicodemus, ìjòyè rọ̀ǹgà láàrin àwọn Júù. Ó ìjà lẹ́nu òru ọ̀gànjọ́ jọjọ́ kan láti la rí Jésù. Ó ìwé wọn ọ̀vọ̀ Rábì, àwa mọ ọ̀vọ̀ olùkọ́ni wọ́ra àti ọ̀vọ̀ látọ̀dọ̀ Olódùmarè rú ọtí ṣẹ̀bà. Nítorí ọ̀vọ̀ ẹ̀sẹ̀ oníkanírè lè ṣuṣẹ́ àmì lọ́kọ̀rọ̀ ń ṣe kéèṣì ọ̀vọ̀ Olódùmarè wá nẹ́yìn rẹ̀ gbàgígbàgí. Bí Jésù ìdáná wọn ọ̀vọ̀ lóòótọ́ ni mo wí rẹ̀ kéèṣì fọ ònìyàn bá dí àtúnbí ẹni lè fojú gan ní ìjọba Olódùmarè. Nàdénẹ̀ kí Nicodemus ìdáhùn fọ káyéfì ńlá bá tún ṣe má tún ònìyàn bí. Nàdénù dẹ́ ti dàgbàlagbà tán. Tẹ̀sán máa tún tọkọ sọ sukú yé rẹ̀ nẹ̀nẹ́ kejì ara ìtúnbi dán. Jésù ìdáhùn ọ̀fọ̀ lóòótọ́ ni mo wí rẹ̀ kéèṣì fọ àfomi àti ẹ̀mí bí ènìyàn ẹni lè wọ ìjọba Olódùmarè. Túdàfọ́ ràbá bí nípa tara ronga àti ràbá dẹ̀bi nípa tẹ̀mí ronga. Má jìkẹrún yà ẹ́ túdàfọ́ mo wí rẹ̀ fọ ó dín dandan gbọ̀n oníyàn dàtúbí. Afẹ́fẹ́ ń fẹ́ sí bírè hùn wọ́n ń gbúrò rẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ mú bíràn ti ń fa bá kẹ̀dẹ̀rẹ́ bẹ́ẹ̀ mú bíràn ń gbà ń lọ bá gẹ̀lẹ́ lolúkúlùkù ọ̀nìkan nírà bá ti pàṣẹ mi bí. Nicodemus ìdáhùn fọ káyéfì ìwéra bí lọ́kọ́ náà ṣe lè ṣe é ṣe. Jésù ìdáhùn ọ̀fọ̀ èmi sì kí fọ olùkọ́ni nílẹ̀ Ísírẹ́lì rúwọ́ra kídẹ̀ ṣe kéde mú dédé rún mọ̀dẹ́ ń wí. Lóòótọ́ ni mo wí rẹ̀ àwa ń sọ dédé rún ra bàmọ́ Adam jẹ́rìí dédé rún ra àti rí. Ṣùgbọ́n ẹ̀mí àgbà ẹ̀rí ẹni gbọ́ tẹ́mi ń sọ̀run tayé ìrún ẹ kẹ́ ẹ̀ kọ́ náà ti gbàgbọ́. ń ra bẹ́ẹ̀dẹ̀ ṣe má gbàgbọ́ kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀run tọrun mẹ́. bákẹ́rẹ́ èso nìkan nírè sí gòkèrè ajùlé ọ̀run rí. àyàfi ọ̀nìrè tí ajùlé ọ̀run sọ̀kalẹ̀ bàṣáyé. ìyẹn ọmọnìyàn rè nọ́run. bí Mósè ti gbé jó sókè nagijù báàgẹ̀lẹ́ràn má gbé ọmọnìyàn kọ̀ sókè. ọ̀nìkan nírè bá gbàgbọ́ ó má bá ṣègbè. ṣùgbọ́n ó lè nẹ́ uyè àìnípẹ̀kun. nítorí fọ Olódùmarè fẹ́ràn aráyé ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ń. ẹnikẹ́ni rè bá dẹ̀ gbàgbọ́ ó má bá ṣègbè ráúráú. ṣùgbọ́n ó lè nẹ́ iyè àìnípẹ̀kun. nítorí Olódùmarè èèràn ọmọ rẹ̀ wàṣáyé láti ṣèdájọ́ ayé. ṣùgbọ́n ká lè ti pàṣẹ rẹ̀ gba aráyé là. ọ̀nìkan nírè bá gbàgbọ́ á ní dánẹjọ́. ṣùgbọ́n àti ṣùdájọ́ dédé ọmọ rẹ̀ kọ̀ láti gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tó Olódùmarè gbọ́. kúdájọ́ náà dẹ̀ nífọ̀ kúmọ̀lẹ̀ wáṣáyé. ṣùgbọ́n ọmọ ènìyàn adarí òrùn wọn fẹ́ràn òkùnkùn ju ìmọ̀lẹ̀ lọ. ṣùdáfọ́ iṣẹ́ ọwọ́ wọn ó burú jáì. nítorí ọ̀nìkan nírè bá ń hùwà pálapàla a máa kórìíra ìmọ̀lẹ̀ náà dẹ́ máa ń kọ̀ láti wàásù nù mọ̀lẹ̀ ó má bá di ọ̀fọ̀ àmá tọ̀nà síbi kọ̀kọ̀rún wọn. ṣùgbọ́n ọ̀nìkan nírè bá mi ṣòtítọ́ wọn a máa fẹ́ràn láti wá sínú mọ̀lẹ̀ túdà ọ̀fọ̀ kí iṣẹ́ wọn kó lè fara hàn àti kó tún lè nẹ́ okun nínú sí. Olódùmarè kó bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.